ó sì ṣe abẹ fẹ́ lómi lọ́pọlọ ni nítorí orí fọ́ túlù nígbà wáṣẹ́ bàbá wa àwọn èsì abẹ kankan wọ́n lè ní kí wọ́n lọ fọ́ sí oríta wọ́n lọ fọ́ ọṣẹ fọ́ orí túlù sóríta ìwọ tó ń lọ bóyá òun ti sọ́ọ̀sì bọ̀ láfẹ̀júmọ́ tó lọ gbàdúrà tẹ́lẹ̀dá rẹ jẹ́jẹ́ rẹ tàbí òun lọ àṣùbà àpékọ́ lọ kírun mọ́sálásí jẹ́jẹ́ sọ́lọ́ ọba dẹ́dà ọba alágbára ni tàbí ẹni tí jẹ́ ń jí lóko ń sáré pẹ̀pẹ̀pẹ̀ onílọ́jà ìjọba tí ń jí lóko ọjà oko owó tiẹ̀ jẹ́jẹ́ ẹni ó ti fọ́ sóríta látàlẹ́ àná ọba gbàbẹ̀ kọjá orí bá bẹ̀rẹ̀ sí fọ́ orí ọ̀fọ́ ń bá ń rí ọkọ̀ bẹ̀rẹ̀ sí lóògùn rádẹ̀wọ́ ọlọ́run eyín o ṣàṣàṣì o ẹni ọkẹ́ bàálẹ̀ jẹ́ẹ́jẹ́ tiẹ̀ òun ti gbọ́dún tàkúté ọwọ́ akẹ́ tàkúté èṣù kalẹ̀ ẹlòmíràn mọ̀ ń lọ jẹ́ẹ́jẹ́ rẹ̀ ìdí tí ọmọ Yorùbá nígbà wáṣẹ̀ fi sọ pé ìṣèyàn ayé ò ṣe mínú sọ wọn pé ayé tí ń ṣe olúwa rẹ̀ náà báwọn òun kálá ayé ń ṣe láti lẹ́ o ẹni ó fọ́ orí sóríta òun ti lálàáfíà ìwọ ń lọ jẹ́ẹ́jẹ́ rẹ ọlọ́mọdé àṣírí kódà ẹmọ kékeré mi tí ò mọ bí ti ń ṣeun tẹ́yìn bá ránṣẹ́ pé tètè lọ sáré bá ń fún lágbájá lówó àjọ pé mi ò ní lè lọ ọjà òun ti kọlu orí fọ́ túlù níbi tí wọ́n fọ́ sí bóun làbá wá ṣe tọ́jú ẹ̀ nígbà wáṣẹ̀ ẹ̀yìn ọ̀pẹ náà ni ẹ̀yìn ọ̀pẹ tí wọ́n bá ti ha ní ẹ̀yìn ọ̀pẹ bí mo ti sọ yìí tí wọ́n bá ha tán ni wọ́n wà á mú ewé ilá gidi tá à ń jẹ lọ́bẹ̀ wọn àmọ́ dáa jù kéèyàn lọ lẹ́yìn ojú ọ̀nà tàbí ẹlẹ́nu ọ̀nà tá à ń gbà wọlé bẹ́ẹ̀ bá rí ẹ̀rọ lọ kéèyàn lọ tẹ́ bá ti wá lọ ẹ̀pọ̀ ọṣẹ ìbílẹ̀ mọ́ kéèyàn ó fi fọ orí àmọ́ tí wọ́n bá lé ẹ̀mí àti ṣebi báwọn bá wa tèmi tí máa ṣe ń jọ̀hún ẹ̀ ní fi fọ orí sí oríta ẹ̀ wá abọ́ kan bíi rọ́bà ẹ̀ fọ orí tí ń fọ yẹn síbẹ̀ tẹ́ bá ti fọ orí sí orí ẹ̀ má fọ léèwẹ̀ náà o torí bẹ́ẹ̀ bá fọ léèwẹ̀ tọ́lẹ́ẹ̀tì léèwẹ̀ lòmíì bẹ́ẹ̀ni bíbẹ̀ bá ti wẹ̀ tán ọmọ náà bọ̀ bẹ́ẹ̀ yọ wẹ̀ ẹ̀ ń bá bọ́ bẹ̀ tọ́wẹ̀ òun náà ṣe èbùnú o ẹ̀mọ̀ tí wọ́n bá gbé yẹn bá Ọlọ́run níjà ṣe èbù àrùn torí bẹ́ẹ̀ bá ṣe èbù wọn padà di iṣu gidi ó wù yóò ta kódà bàbá wa yóò tún légùn yóò tún rọgùn yóò tún ọdún tí ń bọ̀ lẹ̀ ìjẹ́ pé kárùn tó rọgùn lára yẹn pé kéèyàn tó bu ọmọ jẹ́ Ọlọ́run sọ àmbẹ́ o bí wọ́n bá ti fi fọ orí sílé wẹ̀ kódà o fọ sínú rọ́bà kan tó bá ti fọ sínú rọ́bà kan ìwọ wá lọ rè gbẹ́lẹ̀ nínú gbẹ́lẹ̀ omi tó fi fọ́rí ìwọ dà bẹ́ẹ̀ tó bá ti wá da ìpẹ̀ bó padà atẹ́gùn rẹ ti fẹ́ lọ́nu ìwọ ọ̀pálẹ̀ àrùn mọ́nù òtún tàfẹ́ lòmíì mọ́ ọ̀làlàáfíà ẹni tó ṣe fún ọ irú èmi tí mo sọ yìí nísìn wọn gbà láàdá ètò kémi náà gọ̀ tí mò ń sọ lórí afẹ́fẹ́ báyìí àbí tí mo fi ń jẹun tó lọ́ fi sọ mí dàbí mo ṣe dà tí mo wá gọ̀ báhùn so èmi náà fi wàrà gọ̀ báhùn àmọ́ kí ọgbọ́n tàbí bàbá wa dá nígbà wáṣẹ̀ táyé wọn fi dùn tí gbọ́ngbọ́n kán sí káwa náà lè máa jo orí ọ̀fẹ́ rẹ̀ òòṣà tá à ń bá ń sìn tàbí ọlọ́run tá à ń bá ń sìn bá ń lọ ṣọ́ọ̀ṣì nígbà lọ mọ́sálásí tẹ̀ ń bá ń lé àmọ́ kéékèèké ń díẹ̀ yóò parun ẹ̀rí pé wí àti egbò ti ń parun lọ àwọn bàbá wa ń gbé lọ́run nígbà wọn ò ní kọ́yàn ẹlòmíràn bàbá rẹ̀ babaláwo ni yóò wò kóun ti gba Jésù bàbá àwọn babaláwo ni wọ́n máa lọ bá babaláwo ẹ̀yìn tẹ́mi Jésù gbénu rẹ̀ bẹ́ẹ̀ kọ́ kì í ṣe pé kọ́ lọ kọ́ babaláwo ṣùgbọ́n bí bàbá léèrè dákùnbínú bá ń rún yàn bàbá bò láti ṣe wọn ò sì ní gbé gbogbo ẹ̀ lọ́rùn Yorùbá ẹ má jà àkúrun o ẹ má jà àkákúrun o bí ẹni ọwọ́sù tí ọ̀sẹ̀ èbùkù ọ̀pọ̀lọpọ̀ ìdílé ní ìran Yorùbá nígbà wáṣẹ̀ ni akọni kọ̀ọ̀kan jáde ńbẹ̀ bí bàbá tiwa ọ̀dẹni wa ti ń sọ̀lù ilé mi jogún lọ́dọ̀ bàbá mi jogún ẹ̀ èmi náà jogún ẹ̀ lọ́dọ̀ bàbá mi bẹ́ẹ̀ náà mo jogún ewé àtegbò bẹ́ẹ̀ náà lẹ́nu kọ̀ọ̀kan náà jogún rẹ̀ níran wọn àmọ́ ẹ̀sìn ti dé ẹlòmíì mọ́sálásí ó ti lọ kéwú èmi tẹ́ ń wò yín náà kéwú tátàtà o tọ́ra àlepẹ́ra wa láàfà iṣẹ́ bàbá wa ti gbà á lẹ̀ àmọ́ ẹ má jẹ́ á gbàgbé nǹkan ìbílẹ̀ kódà àìsàn tẹ́ bá fi wé àtegbò wò ẹ lè fi wé oògùn èbó oògùn bàbá wa kì í kí àrùn mọ́lẹ̀ bíbà lọ́ba mọ́tò wá gbowé mu ọ̀tọ̀ dànù ni kì í ṣe pé báyà tó gùn bá ṣiṣẹ́ tán ìbẹ̀rẹ̀ tó wá mọ́ ọmọ sí yára tí ìbá tí ẹ̀ tí ìṣètò wa tó gbómújọ́ kejì lọ́tọ̀ yòókù dànù ni torí náà kọ́ ni pé kíní tẹ̀ ń wò yìí ẹ̀yìn ọ̀pẹ ìwúlò rẹ̀ pọ̀ gan-an ìwúlò ẹ̀yìn ọ̀pẹ pọ̀ gan-an o mo ti sọ àgúnmu náà run lórí ẹ̀yìn ọ̀pẹ